shigootv fún ìdárayá àti ẹ̀kọ́ Yorùbá, ọ̀rọ̀ àti idakeji. Sit, jókòó. Stand, dìde. Cry, kígbe. Laugh, rẹ́rìn-ín. Fat, sanra. Thin, tínrín. Happy, ìdùnnú. Sad, bànújẹ́. Tall, ga. Short, kúrú. Up, òkè. Down, ilẹ̀. White, funfun. Black, dúdú. Ọ̀rọ̀ àti idakeji. Word and opposite. Ọ̀rọ̀ àti idakeji ní èdè Yorùbá. Jókòó, dìde. Kígbe, rẹ́rìn-ín. Sanra, tínrín. Ìdùnnú, bànújẹ́. Ga, kúrú. Òkè, ilẹ̀. Funfun, dúdú. Ọ̀rọ̀ àti idakeji. Word and opposite. Lọ́ra, slow. Àti yára, fast. Dara, good. Àti bàjẹ́, spoil. Iwájú, front. Àti ẹ̀yìn, back. Tuntun, new. Àti àtijọ́, old. Bàbá, father. Àti ìyá, mother. Arákùnrin, brother. Àti arábìnrin, sister. Ẹ̀gbọ́n, older sibling. Àti àbúrò, younger sibling. Word and opposite. Ọ̀rọ̀ àti idakeji ní èdè Yorùbá. Lọ́ra, yára. Dára, bàjẹ́. Iwájú, ẹ̀yìn. Tuntun, àtijọ́. Bàbá, ìyá. Arábìnrin, arákùnrin. Ẹ̀gbọ́n, àbúrò. Ọ̀rọ̀ àti idakeji. Ọjọ́, day. Alẹ́, night. Ọjọ́ àti alẹ́. Lọ́ra, slow. Lọ́ra. Yára, fast. Yára. Lọ́ra, yára. Lọ́ra àti yára. Rírẹ, wet. Rírẹ. Gbẹ, dry. Gbẹ. Rírẹ àti gbẹ. Rẹ́rìn-ín, laugh. Rẹ́rìn-ín. Kígbe, cry. Kígbe. Rẹ́rìn-ín àti kígbe. Gbóná, hot. Gbóná. Tútù, cold.
tútù. Gbóná àti tútù. Ńlá, big, ńlá. Kékeré, small, kékeré. Ńlá àti kékeré. Ńlá àti kékeré. Ga, tall. Kúrú, short, kúrú. Ga àti kúrú. Díẹ̀, few, díẹ̀. Many, ọ̀pọ̀lọpọ̀. Díẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀. Ìdùnnú, happy, ìdùnnú. Bànújẹ́, sad, bànújẹ́. Ìdùnnú àti bànújẹ́. Ìdùnnú àti bànújẹ́. Ṣòfò, empty, kún, full. Ṣòfò àti kún. Dìde, stand, dìde. Jókòó, sit, jókòó. Dìde àti jókòó. Dìde àti jókòó. Rírọ̀, soft, líle, hard. Rírọ̀ àti líle. Inside, nínú, nínú. Ìta, outside, ìta, outside. Nínú àti ìta. Ìdọ̀tí, dirty. Mọ́, clean, mọ́. Ìdọ̀tí àti mọ́. Ọ̀dọ́, young, ọ̀dọ́. Arúgbó, old. Ọ̀dọ́ àti arúgbó. Ọ̀dọ́ àti arúgbó. She opened. Tea, closed. She àti tea. Fúyẹ́, light, fúyẹ́. Wúwo, heavy, wúwo. Fúyẹ́ àti wúwo. Fúyẹ́ àti wúwo. Olómi, liquid. Ṣinṣin, solid. Olómi àti ṣinṣin. Òkè, up. Ilẹ̀, down. Òkè àti ilẹ̀. Dúdú, black. Funfun, white. Funfun. Dúdú àti funfun. Ọ̀rọ̀ àti àwọn gbólóhùn ọ̀rọ̀. Ìtòsí, near. Ìtòsí. Ológbò náà dúró ní ìtòsí igi náà.
láàárín, between, láàárín. Ó wà láàárín àwọn ọ̀rẹ́ méjèèjì. Nínú, inside, nínú. Ajá náà wà nínú ilé rẹ̀. Iwájú, front, iwájú. Ológbò náà wà ní iwájú jígí. Iwájú. Lórí, on, lórí. Wọ́n ń gbá bọ́ọ̀lù aláfọwọ́gbá lórí òkè náà. Lábẹ́, under, lábẹ́. Ó dúró lábẹ́ igi náà. Ó dúró lábẹ́ igi náà. Lẹ́yìn, behind, lẹ́yìn. Ó wà lẹ́yìn koríko náà. Ó wà lẹ́yìn koríko.
ìta, outside, ìta. Ọmọdé náà ṣeré níta. Ọmọdébìnrin náà ṣeré níta. Àyíká, around, àyíká. Àwọn ẹja náà wà ní àyíká rẹ̀. Àwọn ẹja náà wà ní àyíká rẹ̀. Jìnnà, far, jìnnà. Ilé náà jìnnà sí ibi tí àwọn ẹranko ń gbé. Àwọn ọmọdé fi ẹ̀dùn oríṣiríṣi hàn, different emotions. Dùnnú, happy. Dùnnú, happy. Bànújẹ́, sad. Bànújẹ́, sad. Bínú, angry. Bínú, angry. Ìdùnnú, excited. Ìdùnnú, excited. Bẹ̀rù, scared. Bẹ̀rù, scared. Farabalẹ̀, calm. Farabalẹ̀, calm. Ìgboyà, brave. Ìgboyà, brave. Tìjú, shy. Tìjú, ìyàlẹ́nu, surprised. Ìyàlẹ́nu, surprised. Ìfẹ́, love. Ìfẹ́, love. Ayọ̀, joy. Ayọ̀, joy. Ìjayà, fear. Ìjayà, fear. Àwáfín, curious. Àwáfín, curious. Ìgboyà, confident. Ìgboyà, confident. Dáwà, lonely.
Dáwà, lonely. Ìgbéraga, proud. Ìgbéraga, proud. Tirẹ̀, tired. Tirẹ̀, tired. Ebi, hungry. Ebi, hungry. Ohun ẹranko. Ọ̀ọ̀nì, ọ̀ọ̀nì. Ìnàkí, àdán, oyin, ẹfọ̀n, labalábá, ràkúnmí, ológbò, adìyẹ, màálù, ẹyẹ, ajá, pẹ́pẹ́yẹ, erin, àkèré, àgùnfọ̀n, erinmi, ẹṣin, àmọ̀tẹ́kùn, kìnìún, òwìwí, panda, ẹyẹ pangúìnì, ẹlẹ́dẹ̀, ehoro, èkúté,
àkùkọ, àgùntàn, ẹkùn, ìkookò, ọ̀ọ̀nì, ìnàkí, àdán, oyin, ẹfọ̀n, labalábá, ràkúnmí, ológbò, adìyẹ, màálù, ẹyẹ, ajá, pẹ́pẹ́yẹ, erin, àkèré, àgùnfọ̀n, erinmi, ẹṣin, àmọ̀tẹ́kùn, kìnìún, òwìwí, pándà, ẹyẹ pangúìnì, ẹlẹ́dẹ̀, ehoro, èkúté, àkùkọ, àgùntàn, ẹkùn, ìkookò, ìwà tí ó dára fún àwọn ọmọdé. Sùn ní àsìkò, early to bed. Jí ní àsìkò, early to rise. Gbàdúrà sí Ọlọ́run lójoojúmọ́, pray to God daily. Fọ eyín rẹ lẹ́ẹ̀mejì lójúmọ́, brush your teeth twice in a day. Fọ ìgbọ̀nsẹ̀ rẹ lẹ́yìn lílò ní gbogbo ìgbà. Always flush the toilet after use. Fọ ọwọ́ rẹ ṣáájú àti lẹ́yìn oúnjẹ. Wash your hands before and after eating. Wẹ̀ lójoojúmọ́, take a bath daily. Gé èékánná rẹ ní gbogbo ìgbà, trim your nails regularly. Yà kí o fi ìpara pa irun rẹ ní gbogbo ìgbà. Comb and oil your hair regularly. Wọ aṣọ mímọ́ àti aṣọ lílọ̀ ní gbogbo ìgbà. Wear clean and iron clothes. Jẹ oúnjẹ tó dára. Eat healthy food. Jẹ oúnjẹ rẹ dáradára. Chew your food properly. Má ṣe fi oúnjẹ rẹ ṣòfò. Never waste your food and water. Ìdárayá ojoojúmọ́, exercise daily. Ka ìwé rẹ ojoojúmọ́, study and finish your assignment regularly. Bo ẹnu rẹ nígbà tí ò ń sín àti wúkọ́.
Use handkerchief while coughing or sneezing. Ju ìdọ̀tí sínú àgò ìdọ̀tí. Throw garbage in dustbin. Pínpín ni àbójútó. Sharing is caring. Jẹ́ mímọ́ àti àfíjú. Keep them neat and clean. Má ṣe ṣe ìpalára fún àwọn ẹranko. Do not hurt animals. Má ṣe purọ́. Never tell a lie. Bọ̀wọ̀ fún gbogbo ènìyàn. Respect to everyone. Nígbà gbogbo lo àwọn ọ̀rọ̀ inú dídùn. Use magic words. Bíi jọ̀wọ́. Bíi pẹ̀lẹ́. Bíi mo tọrọ gáfárà.